shenuro ashelo dwanya ohu ko pe titi ya aye wa ongo wa dopin ai mola eda lo mu eda shani ola olorun ti seleri oro baba kuniye ai ni gbagbo lo mu eda ra ropin bi okun fo ti osasa ko ti to wa laye igbagbo ni orisun ohun gbogbo oluwa aye yi o ma le aye o le fẹni to ni gbagbo pa aye o le oluwa aye yi ko ma le o aye o le fẹni to ni gbagbo pa aye o le oluwa aye yi ko ma le aye o le fẹni to ni gbagbo pa aye o le oluwa aye yi ko ma le o aye o le fẹni to ni gbagbo pa aye o le oni suru apẹ ko to jẹ ko ni jẹ bajẹ ai ma ni suru lo mu are ẹni bọ adẹbi oju re wo mi ọrẹ ko luwa le foju re wo ẹ abiku ti dabiye ninu aye mi oni suru apẹ ko to jẹ ko ni jẹ bajẹ ai ma ni suru lo mu are ẹni bọ adẹbi foju re wo mi ọrẹ ko luwa le foju re wo ẹ abiku ti dabiye ninu aye mi oluwa aye yi ko ma le aye o le fẹni to ni gbagbo pa aye o le oluwa aye yi ko ma le o aye o le fẹni to ni gbagbo pa aye o le oluwa aye yi ko ma le aye o le fẹni to ni gbagbo pa aye o le oluwa aye yi ko ma le o aye o le fẹni to ni gbagbo pa aye o le aye ko ma le mo ba wa mo lo sori titi aye wa o n bo wa dopin